On
Oh, my dear, I'm not
Alamu, I want your bank on what your analysis is to be alone. Obatari, don't she share a town for jury? Obatari, don't go for a town for pata. Mola Bebela Laus, that it don't beggar. I've ever then Farakon Waboni Walara. Pushing back people, no, no, bad. My town tell it up for more like a DN. America, go ni muki. Ke mari se la rami. La be president lori oko. Doctor lare waju lari oju. Are mo ti dia ba so ba lo la le pe alaro ogun mo dede. E pe lo ni kura ni oke uyo roke le pe ni. Mo be to adere mi oki. Otun ba kin dolu. Otun ba se yo kare ogun wale. E carry of Lagos da la uladi fu omo laye ni odun ba mi ya le mi oko ma gbe dari je akigba igbogbo egba shiftam omo dipe oluun omo egba mo li ja bi omo gbogbo akala mi o gbagbe ashiru lo yare olare waju omo oki eyan ba nba ma wo wa oluwa ke mi osodi. I'm a show di lo le pete do ba lo le re ko a bin ju ko mu ta ni you see eyin ti wa be fe ra jeri ke gbe ra dodo abira ni we to alajara ti da tu mama obama obanki e kan tu eyan mi alamu lojojumo de ko ta won yo alamu lojojumo de ko ta won yo. Eco club ni le loko gani won o lojojumo le ko ta won yo alamu lojojumo le ko ta won yo lojojumo le ko ta won yo ilu bi eko sanwo ni ilu America. Eco club ni le loko gani won o lojojumo le ko ta won yo alaran ti alati leyin ja ni won je funra won alaran ti alati leyin ja ni won je funra won ton fi ori taje se gbogbo yan to de onbu to tu loya fepe won ton ri taje se gbogbo yan to de onbu to tu loya fepe won ton ri taje se ami ase oye ami ase oye ami ase oye ami ase oye ilu eko baje eco club oni dojuru ami ase oye ami ase oye ami ase oye wale ami ase oye ami ase oye ilu eko oni baje eco club oni dojuru ami ase oye alamu bi ohun to le omo eko lo lawo ni bi kanowo eko lo fi ju ni tokotaya eko lo ni ka se waji o eje ka re fe dira ka lo ra fi ju ka mi se o ba de gboye ga adosun o olutoya o ba olowo ojo la lojo di chief jara padi ni omo tu ase o tojoye baba agun wa lo wo duro on the 12th of may 2019 ojo la lojo yen ko ji gbagbe o ojo yen na lo ti fi seri ba tu mi omo de gbe nro aya jara padi ni omo tu ase o
National Association in the U.S. But look at Canada, they were there. Former president, they were progressive in the U.S. Prominent honorary member. Fungbogbo Eko Club of U.S. in Italy, Togo. I just say, you need to be like. Chief Chagun Bomu, Bafuento. Alagila Wali, Mubaduweo. Oyali Bika Koni Kato, Gatikia. Akimala Muhammadi. Baba muti da de mi se yoshe ala jeje ti USA ka ile je na ma baje ami o oluwa fe mi ka yonde Francis oyinbo ton ta mo to o awo ti ti ala yo mi ajilo eyan ti sheri fatu e wa to mi ala goya koyo aya babo ni bon sheri fatu gbona o legbon kon ni bi kan olowo lowo ohun lo ma bi abukata e anu e se mi to ba lo duro ba lo duro de e gbo gbo jo ko ma lo sasunwe ija fara le o da kun jara e olewa olegbon kan ni bi kan olowo lowo ohun lo ma bi abukata e anu e se mi to ba lo duro de e gbo gbo jo ko ma lo sasunwe ija fara le o da kun jara e olewa o ti toro duro de peni kon pe bo wa dobu yo odusun bo ma se ba won dogbon ogogogo la le ni koda ki pa ko la wole opo ye mi ti mi ale ati for shining ayasha ondo ni le won e ki mo gun o baba junior baba temi lola omo jo omo mi o toto ninu egbe ondo pre club Nilu you think eh shun president Oladokun omo vagbe mi o vice president Festoku Seyi general secretary chief Kolawole assistant secretary Mr. Frank Oladeyi mi etoju din Akinrin Tola mi etoju chief Adewole mi awulope mi awulope mi Mr. Frank Mr. Gabriel Adewale mi etoju Richard Ademudi anwa ngala made mi wale olorin laya bi sala mi bibi aya Adekola baba be oluwa to etan ni o baba jira mo mi bi edun jobi alajade tutu ajoke o aya ba mi ahila calling tin kebe mo ta obiki agbo ma bi won
Ibadan ile oluyo le opo kafila
ajoke ka bi amoda muda dike moda me mno to mama to stand mama me diu bayo o ma lagi adiza muda jiru ya de oye ni badon ni lulu yo le oko labi si bi ti mi light na jana promotion eyan iko mo ni na mi oko ruka ya o alaji nuruddin yo mo lawali omara o kajo ni solo yo shun eyan alaji gani u gaba omo baba o eye alaji tunde omo ya je o number 1 gbogbo iwa oko alaji fatima ta o labisi mama nuruddin mama gbe mi mama jipa u yo shun e ma kule de o alaji ko diri mi omo tanu si waju to doju ko olohun je oda eyin to fi sile ma baje laye awon amuye eyan kan tun wa so pe bekini awon amuye eyan kan tun wa so pe bekini won lati gogi eda ti a rokule kokule be yan ba mo to se o ati pe loke so un ma lo daju amuye eyan lo gogi lo tu wa pada wa shubu baba loke da fun ma jari ta wa ṣugbọn ko to sha mi so ti kisara ore jo ti kiye tara gbogbo eyan kan la e nti eni to nse re lo po ju o won wa e o to ma fi dogofa akabala e mo se ba fo ta fo gbogun ma ti ra e ma je keni kan ke eni kan ti ori moto moto lo ma n gbo omo e da subu moto moto lo ma n gbo omo e da subu ori moto moto lo ma n gbo omo e da subu ohun to to ma so po to ma so po to ohun to ba lo to ni mo esi eni o to nkan to pe ra re ni mewa agidi jale fake life lo po ju to ba jo fun ni power aja lo pe won to ba jo bi ni eni ti mo le won we ni to yin ai ma ku to pe teru la jo gidi ni bala kada ohun to ma so po to ma so po to ohun to ba lo to ẹni o tó nǹkan tó ń pè ra rẹ ní mẹ́wàá fagidi jáde fake life ló pọ̀ jù tó bá jọ fún ní pàwọ́rà ìjà ló ń pè wọ́n tó bá jọ bí ní ẹni tí mo lè rí wọ́n wí nítorí àyè máa kú tó pé tèrò láṣọ gidi nínú alákàdá. alamu ó pa ọ̀lẹ́ tí ó wúwo lọ́wọ́ owó tó máa ní ẹrù kò sí nìyẹn. àná iná tán owó tí o lò ń ká lò ń ká kò sí méèyàn ṣe lè mọ owó náà tó tó bá nọ̀nà lọ́wọ́ tún máa pọ̀ síbẹ̀ ni irú owó yẹn tó bá wà wọlé tàbí alamu ayé ìmàjẹ ara tí mo lè fowó dá ẹbí àjẹ níbẹ̀ àwọn ọ̀rẹ́ mi agbẹnu sí. ó pọ̀lẹ̀ tí ó wúwo lọ́wọ́ owó tó máa ní ẹrù kò sí nìyẹn. àná iná tán owó tí olówó ń ká kò sí méèyàn ṣe lè mú owó náà tó tó bá nọ̀nà lọ́wọ́ tún máa pọ̀ síbẹ̀ ni ẹbí àjẹ níbẹ̀ àwọn ọ̀rẹ́ mi agbẹnu sí. ó yá lórí ibi tó rẹ̀ tó lọ́dún olúwa fún mi ẹ̀dá lérè àyà taiwo mi aláṣẹ wordless aṣọ gidi pẹ̀lú bàtà bẹ́ẹ̀ pẹ̀lú jẹ́rì lẹ́bàfẹ́ ẹja lọ sọ́dọ̀ wọlé mama dami mameniola èèyàn títí alayọ̀ yaya bello ọlátúnjì ọkọ̀ fọlá ṣáde ọmọ sórun kẹ́mi lè gbà ó bàbá akínọlá bàbá yínká ó alájàbí ọlámì bébí mi àwọn òyà bọ̀ǹde ó nínú london mama ṣèyí ó ọmọlọlá yàrá sáàkì mi ó ṣìdì màmá mẹ́ẹ̀ẹ́dì ó màmá ìdírísù mi olùwárán ti yọ lálẹ́yẹ àyà adébáyọ̀ aláwo princess adénìkẹ́ adétíjà aya frank ọ̀làdújì doyin adé ní canada o aláṣẹ òní di promotion mọdàmù bàràkè ìrọ̀rùn ọ̀la o àwòṣọlá ọ̀tún bíi aláṣẹ di play restaurant and bar ọkọ adé ọ̀la o arẹwà bàbá ní bàbá kìkì bàbá àrísè ní canada ẹni bí ọkọ mi fatima tamaidi o
ta be fola jade aya ta la mu akimu bi wale fifi am bona mi mama mebi mama victoria ni akumari alamu eyin temi je rokunrin to ba ntira katira kala ti de niyan o gbodo lo bi ni tori sura gidi legbe o dupe fọlọhun to pe mi pade se ise aye mi ya ni bi okan ni to ba mi da moran ba mi jiro ro aye mi aya mi owo ola sade ola jade mu nto ba ti mo ele sabe ti eyin loju oluwa aya lawali aya lawali ti wa le alamo ele sabe ti ko ma pa e fun mi ka jo la se pe la jade baby mi awo mu iwa o mama oluwa to bi mama dare mama kalidi bomi oluwa e to bi o e to bi o teni ta le bi jakawe e o e to bi o teni ta le bi jakawe Pandemia.